Adékọ̀yà tọdún rẹ̀ lẹ́kan sí lórílẹ̀ èèpẹ̀. Happy birthday to you ma. Màmá Ayọ̀ọ́lá mi, màmá Ayọ̀mí kún ìmùlẹ̀ ọmọ onígbàǹpọ̀ ẹkùn. Ìyẹn Olúwaṣọjọ́ ọmọ Àjàyí. Àfíjú lẹ́kṣọ́rà tó mòye aya wọn níjẹ̀bú. Ìjẹ̀bú Ìdókùnùsì. Olórí ẹ̀ka ẹ̀kọ́ Yorùbá ní ilé ẹ̀kọ́ olùkọ́ni Adéníran Ògúnsànyà College of Education. Ọlánìkẹ́ Aya Adékọ̀yà o. Mo ní òkè òkè lọ́lá rẹ̀ ò máa rè. O ní relẹ̀ láéláé torí òkè òkè láyé ń fọhùn. Ọdún ìyá kórè dé, owó adé, ọlá dé, búrùjì adé. Ìdààmú òní wọlé tọ̀ wá. Gbogbo ẹni ó bá ní o má bọ̀ lónìí délé bá. O ti wá ṣọdún èyí kò ní jáṣe mọ́ lọ́lá Elédùà. Ọlánìkẹ́ Aya Adékọ̀yà, happy birthday to you. Àfẹ̀dẹ̀gbàwúrà ló ń kí ọ fáyẹyẹ ọjọ́bí. Ó ní happy birthday to you, long life and prosperity. Àṣeyí ṣàmọ́dún nínú ọ̀làlà àtìdẹ́ra Elédùà.